láyé tó bá láròjinlẹ̀ torí bá tún ká dún orin ọpẹ́ ló yẹ ká kọ. Queen láàfin Abọ́lódé Ifẹ̀ lójú mo tuntun dé o. Torí tijó ni ti Tanwi, tayọ̀tayọ̀ ní ti ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ tèmi kì í bá wọn lóde ìbànújẹ́ o. Torí ẹni ńlá ẹni yìí ni mo ṣe dé sí gbàgede. Àríyọ̀ Abímbọ́lá okú ọdún okú ìyèdùn òní o. Àríyọ̀ Ọláwálé Isaac ló pe Queen láàfin wípé ó tọ́ károjọ́ ẹni rere fáyé gbọ́ o. Àríyọ̀ Abímbọ́lá abọ́ ọ̀yọ́ abọ́ ọdúpọ̀ orí kádùn o. Aláṣẹ Rachel Tinubu Foundation tí wọ́n pín scholarship tí wọ́n dẹ̀ ń ran àwọn aláìní lọ́wọ́ o. Torí tó nílé tàlejò tẹbí ọ̀rẹ́ gbogbo wọn lẹ kó mọ́ra. Aláàánú ni ọ́, olówó tí ń fowó ṣàánú ni ọ́ o. Dallas Texas ni bàbá wà lókè òkun. Ẹ ní toko gbé sóko, ẹ ò ní tàjò gbé sájò lọ́lá ọlọ́run ọba mi òkè. Ǹlẹ́ o, oníwà pẹ̀lẹ́ àbíwà jẹ́jẹ́ àbíwà tútù adúmọ́radán ẹ̀yìn fún jọ̀wọ́. Àríyọ̀ Abímbọ́lá olóríire. Ó yẹ akárelé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ oníràrè àríkú ìnáwó ọmọ ẹ̀kẹta ọba àríṣàyí olórí. Ṣúṣú mẹ́gbẹ̀rẹ̀ wà ó búba ẹsẹ̀. Ọmọ amẹ́kìtì sòwédòrò ta. Ọmọ aṣíjú màgbọ́n adìyẹ tọrẹ mẹ́bí nílé bàbá rẹ ni. Ǹlẹ́ o, ọmọ apádìyẹ àrímẹ́rùnkú. Ọmọ apèdìdìmọ̀ lóko mọ́hún ìyàwó lé rẹ̀ jẹ́. Òrò ríro kọ́ ìṣẹ̀dálẹ̀ ibi tán bí bàbá rẹ ní lọ́nà ìṣìn. Àwọn àbúrò rẹ tọ́lọ́hun ọba mi fi ṣèkẹ́ṣègẹ́ rẹ. Àríyọ̀ Ayọ̀délé Social Director Èkìtì Progressive Union Dallas Texas. Christiana Adéníkẹ́ aláṣẹ Christy Miniman. Bùkọ́lá Àgbétì Àǹjọ́lá aláṣẹ Block Boutique. Wọ́n ní ogbó bí olúgbógbó tìrìgbó, wọ́n ní ogbó bí olúgbògbó tìrìgbò. Wọ́n ní kó o dàgbà kó o fọwọ́ pẹ́ ewu kó o fèrèkì jòbì. Ẹni tó wá pé Queen láàfin tó rán mi níṣẹ́ tí mò ń jẹ́ o. Ọláwálé Isaac Àríyọ̀ ló ní ká mọ̀ ń kí ọ bí ológun ẹrú. Ó ní ká mọ̀ ń kí ọ bí oníwọ̀nfọ̀ ọgbọ̀n. Ó ní bó o bá ṣe èyí tán kó o tún ṣe míì sí. Wọ́n pé òjòjò níṣòwò kó mọ̀ ọ̀nàjà, wọ́n ní kòkòkò lára ọ̀tá á le. Aya rẹ, olólùfẹ́ rẹ, ẹni bí ọkàn rẹ, ìyàwó egungun tọ́lọ́hun ọba mi yàn fún ọ. Ó ní ká mọ̀ ń kí adé orí òun dáadáa. Àtàwọn ọmọ rẹ, wọ́n ní happy birthday to you. Wọ́n ní ọdọọdún ní sáńpẹ́rúwé o. Wọ́n ní ọdọọdún ní gbèrèlé máwọ̀ tuntun wáyé o. Wọ́n ní bó o bá ṣe èyí tán kó o tún ṣe míì sí. Wọ́n bá wá pé talákéwé àrà tí ń gbèdè àrà. Olúwatóyìn Kúpolú yìí tá a mọ̀ sí Queen láàfin. Queen láàfin ẹ̀ńtátẹ́mẹ́ǹtì Abọ́lódé Ifẹ̀ lójú ni wá. Ayẹyẹ ṣáá níṣẹ́ tiwa.